year October, before I went for IT, ní ọdún tó lọ ní oṣù kẹwàá kí n tó lọ sí ìlú. I went to the school health center to Mo lọ sílé ìwòsàn láti ṣàlàyé ohun tó ń ṣe mí nínú àgọ́ ara. I explained my health condition. Nígbà tí mo ṣàlàyé gbogbo bí ìlera mi ṣe rí. The doctor said you cannot handle it. Àwọn dókítà mi eléyìí kọjá agbára àwọn o. He said I will need to see a specialist in this Wọ́n ti máa lọ wá ẹnìkan ní ilé ìwòsàn tó tún ga jùlọ tí ó bá mi wá ojú sí. Nígbà tí wọ́n bá pe ẹni yìí akọ́ṣẹ́mọṣẹ́. Some consultation and test of me. Òun náà tún ṣe oríṣiríṣi àyẹ̀wò nínú àgọ́ ara mi. He gave me some drugs. Ó tún fún mi láwọn oògùn kan. He said I will continue to use it until I know I have no sign of the sickness. Ó ní gbogbo ògbà ní kí n máa lo oògùn yìí àfi tí mi ò bá tó ní ìrírí rẹ̀ He said I will use it every day, every night. Ó ní ojoojúmọ́ ní kí n máa lò ó lálálẹ́. I used the drug for like 4 months. Mo lo oògùn yìí fún bíi oṣù 4 lójoojúmọ́. I started noticing another health implication in my Mo life. wá rí pé bí mo ṣe ń lo oògùn yìí wàhálà mi ìlú tó wọlé wá. I went to see the man on the day of this. Mo bá tún padà lọ rí ọkùnrin náà nínú oṣù I karùn-ún told yìí. him that I want to do some tests that I'm seeing another thing. Mo wá sọ pé mo tún fẹ́ ṣe àwọn àyẹ̀wò mìíràn torí àwọn míì tó ti wọlé dé o. He said I don't need to do every test again. Mo wá ní mo tẹ̀ ní ṣe àyẹ̀wò I àwọn. should continue to go and be using the Ó drug. ní kí n má ṣe àyẹ̀wò kankan mọ́ kí n ṣáà máa lo oògùn tó ń kó I fún mi. just left and go to another hospital. Mo bá tún kúrò bẹ́ẹ̀ mo lọ sílé ìwòsàn mìíràn. I just did tests and some consultation with the hospital. Mo tún ṣàlàyé fún mọ́bẹ̀ wọ́n ṣe àwọn àyẹ̀wò mìíràn fún mi. The doctor that I went to was not telling me that. Dókítà tí mo wá lọ bá ló wá sọ fún mi pé Am I using a particular drug for someone? pé ṣé mò ń lo oògùn kan fún ìgbà pípẹ́ ni. I said yes. Mo ní bẹ́ẹ̀ ni. He said the drug I'm using and started causing anxiety in my Ó body. ní oògùn tí mò ń lò yìí ló tún dá wàhálà mi sílẹ̀ nínú ara He mi. said I should abandon it and give me another drug. Ó ní kí n má lo ìyẹn mọ́ òun náà ó fún mi ní òmíràn. To the glory of the Lord. Ṣùgbọ́n sí òkú Ọlọ́run. I started using the drug 3 days before I entered this place. Mo bẹ̀rẹ̀ sí lo oògùn yìí ní bí ọjọ́ 3 sẹ́yìn kí n tó wọnú ìjọ wa. The doctor told me to be doing morning exercise every morning. Torí pé olùṣọ́gun tó sọ fún mi pé kí n máa sáré kí n máa ṣeré ìdárayá ní gbogbo àárọ̀. For my own street. Èmi kàn wá ń sáré kiri ní ojú pópó níbí. And I was just waiting. I just stopped at this Bí place. mo ṣe wá dúró níwájú ìta mi ni mò ń kúrò àdúrà. It was on a Monday morning. Ní àárọ̀ ọjọ́ ajé lọ́jọ́ náà. And I heard the voice say, enter that place. Ohun kan wá sọ fún mi pé wọnú ìjọ yẹn lọ wọ bẹ̀ lọ. And I started praying. Mo bá wọlé mo sì ń gbàdúrà. Èmi náà ń gbàdúrà. The glory of God. Ṣùgbọ́n sí òkú Ọlọ́run. Although before I entered this place when I was using Bó tilẹ̀ jẹ́ pé kí n tó wọnú ìjọ ìwá tí mò ń lògùn yìí. even in this month alone, Ní oṣù yìí nìkan. I spent over 120,000 on drugs and Owó tí mo ti fi rògbò ti lé ní ẹgbẹ̀rún lọ́pọ̀ ogún. but to the glory of the Lord. Ṣùgbọ́n sí òkú Ọlọ́run alààyè. Even before I started using the drug, it has